ọba ń gba tiẹ̀ ìjòyè ń gba tiẹ̀ adájọ́ ń gba tiẹ̀ alófin ń gba tiẹ̀ balógun ń gba tiẹ̀ ọlọ́pàá ń gba tiẹ̀. owó ẹ̀yìn ló gbòde. dókítà ń gba tiẹ̀ nọ́ọ̀sì ń gba tiẹ̀ ìgbàgbọ́ ń gba tiẹ̀ ìmàlẹ́ ń gba tiẹ̀ olùkọ́ ń gba tiẹ̀ ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀ ọ̀tún ìlú ń gba tiẹ̀ òsì ìlú ń gba tiẹ̀. owó ẹ̀yìn ló gbòde. olórí ìlú ń gba tiẹ̀ òṣèlú ń gba tiẹ̀ ọkùnrin ń gba tiẹ̀ obìnrin ń gba tiẹ̀ ọmọdé ń gba tiẹ̀ àgbà ń gba tiẹ̀. ìwọ ìwọ èmi ìwọ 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 èmi ìwọ ọdífà fún oníwò má tẹ ọmọ àwòye lérò bí sọyà wọn ní ìwò gbélé. mo kí gbogbo ẹ̀yin ọmọ yorùbá gbogbo ẹ̀yin ọmọ Odùduwà lótìtọ́ àti lódodo gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire gbogbo yín ni mo kí pé ẹ kú ojúmọ́ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ̀dẹ̀ kálẹ́ káàkiri àgbáyé torí àwa kan a wà lágo 10 àárọ̀ àwọn kan aago 12 náà wà àwọn kan wà lágo 3 àwọn kan wà lágo 5 àwọn kan wà lóru ọ̀gànjọ́ lọ́dọ̀ tiwọn bó ṣe wù Ọlọ́run ló ń ṣe so mo kí gbogbo yín ètò tí a wá ṣe lénìí ẹ bá wa share mẹ́sẹ̀gì yìí ẹ rí pé mo kọ́ special program ni níta dẹ̀ fẹ́ ṣiṣẹ́ lé lórí direct la máa lọ bẹ̀ tó bá dago 4 ìrọ̀lẹ́ à wá ṣètò lórí Yorùbá Nation gbogbo tá a fẹ́ ṣe náà ló ní í ṣe pẹ̀lú Yorùbá ṣùgbọ́n eléyìí kan wà fún special when we are talking of business then we have to talk of business so níta bá wá lè ní ọ̀rọ̀ business ọ̀rọ̀ investment àti tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ọ̀gbìn àti ìdókòwò òun la ní sọ lénìí. ẹ wo ẹ máa wo kedere ẹ wo nú ọkàn o torí ọkàn ni wò pé bó má o ká dájọ́ wòra rẹ̀ ká mòfin wòra rẹ̀. ẹ má tí ì pè wá ẹ ní sùúrù hello. hello bá. ẹ sà á wà ní program ẹ padà pè. jọ tọrọ lọ ànáfọ o tó gbé ní program. ẹ padà pè mí à ń ṣe program lọ́wọ́ ẹ padà pè mí. olórí ìlú wọra rẹ̀ amòfin wò. ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò ṣùgbọ́n ká tó tẹ̀síwájú mo fẹ́ kí àwọn tó wà pẹ̀lú mi kan wọ 50 so ẹ̀yin tẹ́ wà ń bí ni ẹ lè ṣèrànlọ́wọ́ yẹn fún wa ẹ bá wa share káwọn èèyàn lè join share it and let people join share it kan join
tán bá ti wọ 50 I'm going to start the program improper. lè pẹ́ just 30 minutes la fẹ́ lò 30 minutes is okay. ìwògbè lọ́kàn ọkàn ní wògbè. kólúkọ wòra rẹ̀ kọ́mọdé ìwé wòra rẹ̀ ẹ̀wò orí ẹ̀wò kedere ìwògbè ọkàn. kólógún wòra rẹ̀ kí ọlọ́pàá wòra rẹ̀ ẹ̀wò orí ẹ̀màwò orí ìwògbè lẹ́bọ̀ ẹ̀wò kedere. kákọ̀wé wòra rẹ̀ kó ṣèlú wòra rẹ̀. fẹ́ kákọ̀wé wòra rẹ̀ kó ṣèlú wòra rẹ̀. fẹ́. ẹ wo ẹ máa wò kedere ẹ wo inú ọkàn o torí wo gbé lọ́kàn. wẹ̀ ẹ jẹ́ ká kọ anthem wa ká bẹ̀rẹ̀ àti rí 45 tá a bá ní ká máa dúró dìgbà tá a bá rí 50 yẹn àsìkò wa ń lọ. Let's just go straight to the anthem. ẹ bá wa ṣí ẹ bá wa pín màmá mi Fúnkẹ́ Bello ẹ káàbọ̀. Bluetooth mode. Àsìkò ti tó láti já. Bluetooth mode. mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lénìí gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́ Ìmọ́lẹ̀ Adébánjọ Fúnkẹ́ Bello Peter Ọládélé màmá mi Alájà Alájà Faridat Alájogun Jimoh Olúwatóyìn Abdulwaheed Ṣẹ́gun Akíndútirẹ̀ Tọ́pẹ́ Ọlọ́níyọ̀ àti gbogbo ẹ̀yin tí mi tẹ̀ wá lè dárúkọ tán gbogbo yín ni mo kí ẹ bá wa pín program ẹ bá wa share because a fẹ́ sáré lára wa lóye ká dẹ̀ bára wa sọ ọ̀rọ̀ ní ṣókí aago 4 la máa wá fún proper program wa tá a fẹ́ ṣe níta dẹ̀ fẹ́ sọ lẹ́ni ó máa ní agbára gidi ṣé mo pọ́ Ọmọlúkà ò kì í bú àwọn ọba mi ì dẹ̀ ní bú wọn mi ì ní sọ̀rọ̀ sí wọn ṣùgbọ́n ọ̀rọ̀ ti débi pé Ọmọlúkà fẹ́ sọ̀rọ̀ mo dẹ̀ máa sọ ọmọ Yorùbá ni mí tán kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́ mo mọ bí mo ṣe máa gbé ọ̀rọ̀ mi kalẹ̀ tí kò ní mú ìjà dání ṣùgbọ́n a máa fi ọ̀rọ̀ àfi gbá àwọn tó yẹ ká fọ̀rọ̀ gbá máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ sílẹ̀ fún àwọn tó yẹ kí n tú yẹ́bẹ́yẹ́bẹ́ fún lẹ́ni máa fi ìkanra sọ̀rọ̀ torí wípé wọ́n ti ewúrẹ́ wa wọ́n ti sún wa kàn gírí so ẹ pàdé mi lágo 4 kí n lè wá lẹ́kùnrẹ́rẹ́ kí n lè wá sọ tó ń gbé mi nínú kí n lè wá sọ fún yín aago 4 ni mò ń bọ̀ ẹ ní sùúrù fún mi níta wá sọ lẹ́ni òun ni wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri ẹ bá wa pín ètò yìí ẹ share o ẹ share please share this program this has to do with your own future
ó ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la yín àti tàwọn ọmọ yín. Mi ń ṣe program lẹ́ẹ̀mejì lójúmọ́ but eléyìí is a must. A gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí òní wá. Kí dẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé ẹ̀yin tí ẹ fẹ́ tẹ́ ẹ gbàgbọ́ pé Yorùbá nation máa wáyé, àkókò nìyí tí ẹ gbọ́dọ̀ invest in one way or the other. À ń sọ̀rọ̀ ń sìn a ní kó ní kálukú ká pa màlúù tí ká lọ máa jẹ ẹran ẹdìyẹ, ká jẹ ẹdìyẹ. Àwọn tó bá lè jẹ ẹlẹ́dẹ̀ kan jẹ ẹlẹ́dẹ̀, àwọn tó bá lè jẹ ẹran ògúnfe kan jẹ ẹran ewúrẹ́. Kì í ṣe ògúnfe àwọn Fúlàní o, ògúnfe tiwa ń bí, ewúrẹ́ tiwa Ọ̀yà. Gbogbo kinní wọ̀nyí ló ní ètò tán ti ṣètò ẹ̀ sílẹ̀. Ẹlòmíì ní ẹnìkan sọ fún mi, ó ní chicken mélòó náà ń fẹ́ rà láti ṣe party. Mo ní o ready láti rà ni. Tó o bá fẹ́ ra chicken pé o fẹ́ máa gbé, maybe you want to invite o fẹ́ invite èèyàn 1,000 sí party. In your party you are expecting like 1,000 guests in your party. Tó o bá fẹ́ fi chicken ẹyọ kọ̀ọ̀kan sí orí oúnjẹ ẹnì kọ̀ọ̀kan, wàá ra chicken yẹn á ṣẹ́kù. Ṣé o gbọ́n tí mò ń sọ? Wàá ra chicken ẹyọ kọ̀ọ̀kan á ṣẹ́kù. Ṣùgbọ́n àìfẹ́ ṣerú ẹ̀ òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ wa. Ìdí dẹ̀ ni wípé ìlàjì wa gan are ready láti invest. That is why tí mo fi máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ investment always pé Ọlọ́run fi jogún fún mi, ó wà nínú orí yìí. Ṣùgbọ́n kíní burújí yìí òun ni ó kù díẹ̀. Tó bá jẹ́ pé ó wà ní mò ń sọ mò ń tún sọ, I was supposed to be among the richest men in Yoruba land and I'm going to be tí Yoruba land bá ti dá dúró, torí wọn oríṣiríṣi àǹfààní ló máa wà. Irú ọ̀rọ̀ ó ṣẹlẹ́dìyẹ kò ṣẹdìyẹ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ yín là expect kẹ́ invest into poultry farming. Not just poultry farming alone, livestock farming là expect yín pé kẹ́ ẹ ṣe. There are many ways tẹ́ lè fi protect nǹkan yín. Now àwọn Fúlàní halẹ̀ wọ́n làwọn ò fẹ́ kó màlúù fún wa mọ́. Èmi tiẹ̀ ti jókòó sórí awọ ǹsìn tí mo ti ń gba àdúrà kán má tiẹ̀ kó màlúù yẹn wá, so that gbogbo ẹ̀yin tẹ́ tó jẹ́ pé you cannot do without ẹran màlúù, kẹ́ ẹ lè mọ̀ pé yes you can do without ẹran màlúù. Èmi ń gbà á ládùúrà, mo dẹ̀ ń sọ gbogbo àwọn tó bá màdúrà ń gbà kọ́ ló ń wọnú wọn délẹ̀délẹ̀ kan sísí ẹ̀ kọ́ máa kó ẹran màlúù wá fún odindi oṣù kan, so that láàárín oṣù kan yẹn a ti bá gbogbo wa lára mu àti wá alternative. That is Yoruba for you. We will look for alternative tí a máa lò. Mo ń sọ fún wa ẹ̀yin tẹ́ ẹ bá ní owó dání, ẹ invest lórí livestock farming. Ẹ̀sìn ẹran, àwọn kan wà tó jẹ́ pé ìtàn lọ kọ́ ní yunifásitì nìyẹn. Agricultural science na wọ́n lọ ṣe, wọ́n dẹ̀ specialize lórí livestock. So they are vets tó jẹ́ pé wọ́n mọ nǹkan tí ewúrẹ́ yín lè jẹ tá fi tóbi dáadáa bí Ọ̀yà, ìbáṣe abo ìbáṣe akọ, tó jẹ́ pé tán bá máa ṣe bí oúnjẹ fún wọn, tó jẹ́ pé tán bá jẹ wọ́n máa tóbi dáadáa, á tóbi, á ní ẹran lára lọ́ra. So that gbogbo kinní wọ̀nyẹn ló yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Ẹ ṣe ẹdìyẹ in a proper way, go for advertisement on radio. Iṣẹ́ táwa ń ṣe ni. Tẹ́ bá polówó ọjà yín dáadáa nínú rédíò, ara àwọn tó máa nífẹ̀ẹ́ sí. When you go for good jingle production with announcement tó dáa pẹ̀lú rédíò tó níláárí, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí láti wá patronize yín pé okay sir, mo need 1,000 ẹdìyẹ. Bóyá old layers náà fẹ́ tà fún yín, bóyá broilers ló ní interest, you pick your choice. Depend on oye tẹ́ ẹ fẹ́, oye bẹ́ẹ̀ bá lágbára àti fòdìdì kan sórí ráìsì, ẹ jẹ́ kán bá yín gé. Ọ̀hún náà ti máa pàdé ara machines tó máa gba ewu ẹdìyẹ yẹn, tó máa tu ìyẹ́ ẹ̀dànù, tó máa yọ gbogbo ìfun ẹ̀dànù, tó dẹ̀ jẹ́ pé ọ̀nà tó oye size tó bá fẹ́ wọ́n á bá ẹ gé sí. Bóyá o fẹ́ kán gé odindi kan bá ẹ gé sọ́nà 4, wọ́n á gé. O fẹ́ kán gé sọ́nà 6, wọ́n á gé. O fẹ́ kán gé sí 10 pieces, wọ́n á gé bó bá ṣe fẹ́ ni 10 pieces. Then you multiply it lóye tó bá fẹ́. Wàá dẹ̀ ṣe party ẹ̀ successfully. Ẹni tí ò bá jẹ, you go for fish. Catfish tún wà ní rẹpẹtẹ, croaker fish wà táwọn èèyàn ń sìn, tó jẹ́ pé you go for fish and chicken. Ẹni tí ò bá ní interest chicken, ajẹja. We are telling you now to go for this animals husbandry or livestock farming. Kẹ́ ẹ lọ ṣe ká lè fi pending the time tá a dá dúró.
tá a lè patronize àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí wọ́n ní tó ń pè ní màálù tá a lè benefit tó jẹ́ pé à lọ patronize wọn tàbí tá a ṣe business pẹ̀lú wọn tí wọ́n á kó màálù fáwa táwa á ní nǹkan tá a máa fún wọn tá a fi exchange tàbí tá a máa business láàárín orílẹ̀-èdè méjì transaction tó jẹ́ pé wọ́n á kó màálù wá lè sin màálù bẹ́ẹ̀ ṣe fẹ́ tí òun ṣe léè tán bá sùn tí òun ṣe léè tán máa kéwú sí lára tàbí tán máa ka oríṣiríṣi àyà sí lára kó tó di pé wọ́n tà fún yín. So èmi ń bẹ̀ yín èèyàn wa ni pé àkókò ní tẹ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní plan ẹ̀ ẹ má dẹ̀ jẹ́ kí tòyìn tẹ bá sì rẹni tó ń parọ́ fún yín pé nàìjíríà ò lè pín wọ́n ń tanra wọn ni already Nigeria is at the verge of breakup kò sí kan tó máa fi yẹ war is going in eastern part of this country, I mean the southeast. Ogun ń lọ níbẹ̀ wọ́n ń jà ní ọlù ní gbogbo area yẹn wọ́n wàhálà ń lọ but yet ẹ̀yin kan dúró lórí pé irọ́ ni nàìjíríà ò lè pín nàìjíríà máa pín kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí. So ẹ mọ̀ yẹn dájú wípé àkókò tó yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní ronú kí ni mo fẹ́ ṣe nígbà tá a bá gba òmìnira tán láti lè jẹ́ kí ilẹ̀ Yorùbá tẹ̀síwájú. tẹ́ bá sì ń bẹ̀rù Fúlàní á wá jẹ oko mi wọ́n á sọ náà sí tàbí wọ́n á ṣe tí ìrẹ́dí àti ṣe nǹkan ni because pẹ̀lú situation tó wà nílẹ̀ gan ẹ̀rù ti ń ba àwọn Fúlàní láti ṣe anything rubbish nílẹ̀ Yorùbá. Lóòótọ́ wọ́n sì ń àtàkì wọ́n sì ń ṣe o kò sí kan tó fún wọn lágbára ju presidency tí wọ́n ní tó jẹ́ pé bàbá àṣàlẹ̀ wọn presidency àwọn non control presidency òun ló sì ń fún wọn ní agbára tó ń fi ṣe gàtìgàtì bígbà tó jẹ́ pé kinní kan. Ṣùgbọ́n àwa ń sọ láìpẹ́ a máa release nọ́mbà ẹni oko tẹ́ bá ṣe tó jẹ́ ti oko Yorùbá tí ìkọ̀ọ̀kan nínú àwọn Fúlàní yẹn tó bá wọnú oko yín tó ń jẹ oko yín ẹ pè nọ́mbà yẹn á trace wọn débi tó bá wà á dẹ̀ máa dí pẹ̀lú wọn ni. Nọ́mbà yẹn máa jáde láìpẹ́ à ń sọ ni gbogbo ilẹ̀ Yorùbá la máa fi nọ́mbà yẹn sí. Call that number. We have people across all the Yoruba states à ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. So ẹ̀yin tẹ́ bá ń bẹ̀rù wípé kí lẹ fẹ́ ṣe a lè lọ invest kán má lọ bàjẹ́ now tí ìmọ̀bi tẹ́ ń lọ ni. If truly you love Yoruba as a nation and you want freedom for Yoruba people, it is time now for you to start thinking, to start planning bó ṣe fẹ́ partake nínú development ilẹ̀ Yorùbá yẹn right away. Bó ṣe fẹ́ partake nínú development ilẹ̀ Yorùbá àsìkò tó yẹ kẹ́ bẹ̀rẹ̀ sí ní plan yẹn ni. In tí mo dẹ̀ bá wà ní mo torí ẹ̀ sọ fún yín. There are many ways tẹ́ fi lè dìde ìrànlọ́wọ́ yẹn kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe by investing. Èyí tó ṣe kókó jù òun ni farming ni mo ń tẹnu mọ́. Ibi oúnjẹ náà ti lè mú ilẹ̀ Yorùbá tó rọ́ mọ̀ pé kò sí even I'm not talking of Yorùbá alone gbogbo àgbáyé kò sí èèyàn tó lè ṣe without food. Mo ti sọ́rí tí Ọlọ́run bá lu agolé ní gbọ̀ngbọ̀ngbọ̀n pé ní ìlọ́jọ́ ìdájọ́ tó ń pe lágbájá ẹ ló máa bọ̀ ìwọ ní ìdájọ́ yẹn kàn tó bá ráyè táyè bá gbà á take permission lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jọ mi tí ìjọ oúnjẹ àárọ̀ jẹ́ kí sáré lọ jẹ́ ná kí n tiẹ̀ sì fi nǹkan tẹ́lẹ̀ ẹkùn mi wọ́n á rí ọmọ Yorùbá tá a sọ ṣé understand wọ́n á rí because ẹlòmíì kò fi oúnjẹ kò fi ṣeré so títí lọ́jọ́ ikú ni oúnjẹ jíjẹ. So therefore, we must try our possible best to go for farming right away now. Ẹ ṣe oko lọ́nà tó tọ́ lọ́nà tó yẹ tí ò dẹ̀ ní sí pé mo sọ ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irú kan bẹ́ẹ̀ yẹn ẹ lè kàn sí wa àmọ́ àwọn tá a lè mú yín dọ̀dọ̀ wọn tó jẹ́ pé wọ́n á ṣe ti ìbílẹ̀ fún yín yí káàkiri gbogbo ko yín màálù tó bá gbabẹ̀ kọjá lásán gan ikú ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀kan gbọ́pọ́n ṣoko ni ẹ̀ ṣe ní mọ bẹ́ẹ̀ ṣe lè mójútó bẹ́ẹ̀ ṣe lè secure in a way tó fi jẹ́ pé ẹ̀rù gan ò ní ba ẹ̀yin fúnra yín. So this time around ojú ti là àti ojú inú àti ojú òde gbogbo ẹ̀ ló là ń sìn. So therefore mò ń bẹ gbogbo yín ni ẹ jáde kẹ́ lọ fún farming. Ẹ̀yin tẹ́ ẹ bá nídìí ilẹ̀ and that is the reason I am here. Ilẹ̀ wà lóríṣiríṣi fún yín láti rà. Mò ń sọ mò ń tún sọ. Tí Yorùbá bá dá dúró gbogbo ẹ̀ ló máa di àǹfààní ńlá fún yín because Yorùbá land is going to be like America either you like it or not. Ọlọ́run kẹwàá àwọn tó ń jẹ́ Amẹ́ríkà yẹn gan wọ́n ń lo ọpọlọ àwa ọmọ Yorùbá tán fi ń ṣe Amẹ́ríkà ni. Ẹ lọ find out ẹ lọ ṣe ìwádìí yín ẹ rí nǹkan tí mò ń sọ bóyá mò ń parọ́ àbí mò ń sòótọ́. Ọpọlọ àwa ọmọ Yorùbá wà lára ọpọlọ tó ń lò tán fi ń ṣe Amẹ́ríkà. Ẹ lọ wádìí. So a máa wá kó gbogbo ọpọlọ yẹn jọ tá a máa bẹ̀rẹ̀ sí ní lò tó máa jẹ́ kí ilẹ̀ yìí
kó develop. I mean Yorùbá as a nation. So it is time for you. Ẹ wá ra ilẹ̀ sílé. Kẹ́s ilẹ̀ tí ò lẹ́jọ́ lórí ni o. With survey, with government approved. Ẹ wá rà á, ẹ ṣèwé ẹ̀, ẹ tọ́jú ẹ̀. Tọ́lọ́run bá bless yín tẹ́ ẹ bá lówó, ẹ kọ́ estate. Kẹ́ ẹ ṣe káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbà á kán máa lease ẹ̀ lọ́wọ́ yín kẹ́ ẹ máa lù kówó máa wọlé fún yín. Eléyìí tó bá ṣe é tà ẹ kọ́ kẹ́ ẹ tún tà. That is real estate. That is business. Eléyìí tẹ́ ẹ bá ní interest pé oko lẹ fẹ́ ṣe, ẹ ra ilẹ̀ yín ẹ ṣe oko sí. When it is time for you, you can resell it again. Ẹ tún tà. Tẹ́ ẹ bá ra lẹ̀ kí owó ẹ̀ ò kì í gbé. Owó ilẹ̀ máa ń appreciate ni, kì í depreciate láíláí. Kẹ́ ẹ ra lẹ̀ ní 1 million naira lọ́dún yìí. Tó bá dọdún tó ń bọ̀, assurance wà pé ó kéré ẹ̀rí kan fi lé ẹ̀ tà ní 1.5. Ẹ̀ tà ní 1.5. Mo rẹ́ni tó ra lẹ̀ lọ́dún yìí, ọdún tó tẹ̀lé ilẹ̀ yẹn ó rà ní 1 million naira. Ọdún tó tẹ̀lé ó ta lẹ̀ ní 3 million. Because ẹni tó fẹ́ lo bẹ̀ yẹn ó rí i pé ó wúlò gidi fún òun láti rà and he paid. Bọ́rọ̀ ilẹ̀ ṣe rí nìyẹn. So mo wá sọ́dọ̀ yín, ilẹ̀ wà lóríṣiríṣi. Àwọn nígbà tí mo fi lọ Badagry, àwọn kan bá wa ṣe pàdé because ẹ mọ̀ pé there are proposed deep sea port tó fẹ́ ṣe sí Badagry. Federal government ò tí approve ẹ̀ ní, tán bá ti approve ẹ̀ iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí ẹ̀. Àwọn private and individuals tó fẹ́ náwó ẹ̀ wọ́n ti wà ńlẹ̀. Àwa ń sọ sí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá lówó ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ẹ pé ọba Badagry ẹ discuss pẹ̀lú ẹ̀. Ńgbà bá délẹ̀ tán ẹ̀yin náà wà náà tó máa gba shares nínú deep sea yẹn tán bá ṣe tán. Ti Ondo state wà ń bẹ̀ o. Deep sea, we have the deepest sea in the whole West Africa. Ní Ondo state ní Gbọ́kọ̀dá. Tó bá délẹ̀ tí Yorùbá bá dá dúró tán bá ṣe deep sea yẹn tán bá ṣe tán ẹ mọ ọdún nígbà tí Àgàgù wà ń bẹ Àgàgù pariwo títí pé federal government ṣe deep sea yẹn wọ́n kọ̀ wọn ò ṣe. Mímí kò dé ó pariwo wọ́n kọ̀ wọn ò ṣe. Àkẹ́tì tún dé ó ti ń pariwo látìgbà tó ti wọlé ó ti lo first term ẹ̀ tán tó ti wọ second term wọ́n kọ̀ wọn ò dá sí. Wọn ò ní ṣe because wọ́n mọ̀ pé ó máa ṣe Yorùbá láǹfààní. Tó bá jẹ́ nọ́ọ̀tì ni ẹ mọ̀ náà ẹ sọ fún mi pé rọ́ mo pa. They will never approve it. Tọ́rọ́ mọ̀ pé ẹ̀yin ló máa ní àǹfààní ẹ̀ tá a bá pín tán. So ní Badagry deep sea tó fẹ́ ṣe yẹn ilẹ̀ wà tó súnmọ́ tòsí ibẹ̀ tí wọ́n dẹ̀ fi lọ̀ mí pé ká bá wọn sọ fáwọn tó bá nífẹ̀ẹ́ sí. Wọn ò fẹ́ ta kélekèle. Ẹni tó bá fẹ́ ra éka kan tàbí 2 acres tàbí 5 acres tàbí 10 acres ìyẹn náà torí ẹ̀ pè wá pé ká bá àwọn sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ fi survey plan ilẹ̀ yẹn ó lọ bí 100 acres níbẹ̀ tí wọ́n fẹ́ tà. So mo dẹ̀ ṣe ìwádìí mi dáadáa láti rí i pé ṣé kìí ṣẹlẹ̀ tó lẹ́jọ́ lórí. Wọ́n ní kìí ṣẹlẹ̀. Wọ́n fi gbogbo ẹ̀rí tó dájú wọ́n fi hàn mí. So tẹ́ bá ń wo kinní dáadáa gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú ọpọ́n yìí ẹ rí i pé ilẹ̀ yẹn wọ́n pè ní Lúbìrín area Gbẹ̀rẹ̀fú. Tẹ́ bá kà dáadáa Lúbìrín area Gbẹ̀rẹ̀fú, that is Badagry local government in Lagos state. Tẹ́ bá wò ẹ rí dáadáa area everything gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. That is the survey plan of that land. Mo ń bọ̀ ẹ jẹ́ fi kejì hàn yín. So this is part of it. So kì í ṣe pé wọ́n kàn ṣe survey plan lásán, approved by state government ni o. This is the signature of the surveyor general of Lagos state tó sign yẹn since 2018 ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. So it is ilẹ̀ tó wà legal ni kì í ṣe ilẹ̀ tó lẹ́jọ́ lórí. So wọ́n ti bá wa ṣe àlàyé yẹn pé ibẹ̀ yẹn àwọn tó lè dá company sílẹ̀ tàbáwọn tó fẹ́ kọ́ estate tàbáwọn tó fẹ́ kọ́ school làwọn fẹ́ ta ibẹ̀ fún. Ìwọ tó fẹ́ kọ́ estate kó kọ́lé dà sínú ẹ̀ bóyá o fẹ́ fi rent tàbí o fẹ́ máa tún tà òun la fẹ́ ṣe bẹ̀ fún. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí nọ́mbà ti wà bí ẹ pè nọ́mbà yẹn kẹ́ sọ pé ọ̀rọ̀ ilẹ̀ yìí mo nífẹ̀ẹ́ mo ti ṣàlàyé fún yín. Ẹni tó fẹ́ ra 1 acre that is 6 plots. Ẹ jẹ́ n ṣe nọ́mbà yẹn dáadáa kẹ́ lè get here. WhatsApp. So
mo ti sọ àfẹ́ take much time wa that message òun là ń fún yín. Kì í ṣe Badagry nìkan ni ilẹ̀ wà ní Ondo state ń bí, ilẹ̀ wà lẹ́kìtì, ilẹ̀ wà lọ́ṣun, ó wà lógùn. Ẹ contact kábà yín arrange. Mi sọ pé dandan èmi o, ẹ lọ ṣiṣẹ́ yín. Tèmi ni wípé mo fẹ́ kẹ́ invest right now, kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn lọ. Ọlọ́run ní jẹ́ kí orúkọ tiwa bàjẹ́. Tí tó bá jẹ́ nǹkan tí ẹni kábà yín ṣe, tá bá rí pé agbára wa ò gbé, Ọmọlúkà ayọ̀wọ́ ẹ̀. Kò síbi tí wọ́n ti dárúkọ Ọmọlúkà tán tí mọ́ mi ní borúkọ ara mi jẹ́. So ẹ má jẹ́ kẹ́rù bá yín lórí ọ̀rọ̀ ilẹ̀. Tí bá rí ọ̀rọ̀ ilẹ̀ ń pé ó ní bákan nínú, màá fúnra mi advice yín pé ẹ má sanwó, ẹ má dẹ̀ ṣe. I will tell you that because tẹ́ bá sanwó tó lọ di wàhálà, ẹ sọ pé Ọmọlúkà ló mú wa mọ́bẹ̀. So mi ìfẹ́ korúkọ Ọmọlúkà bàjẹ́. Ẹ̀yin tèmi ni wípé ẹ wá yìn ẹ̀dà kẹ́ ṣe poultry sí, ẹ kọ́ school síbẹ̀. Ẹ má àwọn gan ti sọ pé àwọn ò tà fún church yìí o. School kẹ́ fi ṣe livestock farming tàbí kẹ́ kọ́ company síbẹ̀ níbi tẹ́ máa ti sin màlúù, tẹ́ ti máa fún wàrà, tẹ́ máa ṣe milk. Olóye millions liters of milk tẹ́ máa produce jáde níbẹ̀. In tí àwọn fẹ́ tabẹ̀ fún nìyẹn. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ẹ kàn sí wa. So tẹ́ bá ti bá wa sọ̀rọ̀ bóyá 5 acres lágbára yín gbé, bóyá 1 péré lẹ tí ẹ fẹ́ rà, tẹ́ bá ti rà wọ́n á ṣe ìwé fún yín ní court tí lọ́ọ̀yà máa sign, lọ́ọ̀yà tiwọn, lọ́ọ̀yà ti yín, gbogbo necessary document tó yẹ kẹ́ ní, gbogbo ẹ̀ lẹ́ máa ní dání tó máa prove pé ilẹ̀ yìí ò ti yín ni. So la ṣe wá láti wá bá yín sọ, ẹ kàn pé kí á receive yín. Kò pọn dandan pé gan pé kẹ́ ẹ pè wá, message tá a fẹ́ fún yín òun láti send sí yín yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ pè mí lẹ́yìn ètò kájọ discuss. Okay, mo nífẹ̀ẹ́ sí o, báwo la ṣe fẹ́ ṣe sí, báwo la ṣe fẹ́ rìn sí. Kò ayé ò le tó bẹ́ẹ̀. A dẹ̀ put yín through bá ṣe fẹ́ ṣe, bá ṣe máa bá yín débẹ̀, tá a máa ṣe findings, bó ṣe máa ṣe ìwé yín, tẹ́ sanwó direct. Èmi kọ́ mo nílẹ̀, èmi kọ́ mo fẹ́ gbowó. Ẹ san kẹ́dẹ̀ ṣe ń tẹ́ fẹ́ ṣe, kí ìwé dẹ̀ dọ́wọ́ yín, kẹ́dẹ̀ gba nǹkan yín dání. So kò jù bẹ́ẹ̀. Mo dẹ̀ ń bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ̀ bá lágbára ti Badagry, ó wà l'Ondo, ó wà l'Èkìtì, ẹ ra ẹ fi ṣe oko, ẹ gbin tòmẹ́tò, ẹ gbin oúnjẹ sínú ẹ̀ rẹpẹtẹ, kójú ti àwọn ará bíi. Ìyá mà owó mà jẹ ọ̀tá mi níyà o, ọ̀tá mi lówó dẹ̀ máa jẹ níyà. Ìṣepé mi ní kí n ní mílíọ̀nù kékeré kan dání. Màá dára láàárín ọdún 5 sọ́dún 10. I can boldly say that I will have the largest livestock farming in the whole Yoruba land. Mo wá gbẹnu mi because I won't run after the profit. Pé mo fẹ́ fi profit yẹn tún ṣe kíní kan. Má jí ẹ̀ tí màá fi ṣiṣẹ́ yẹn lọ ni tá fi máa expand sí lójoojúmọ́. That is how to do things. At this stage kan gan ìwọ fúnra ẹ owó yẹn gan la máa lé ẹ. Owó la máa lé ẹ in a situation tó ní farming tó dẹ̀ jẹ́ pé nínú oko ẹ trailer bíi 5 àbí 10 ló bá ẹ ń lòdù oúnjẹ wá fáwọn ẹranko tó ń sìn. Ọ̀tọ̀ ní trailer tó máa lòdù oúnjẹ ẹdìyẹ wá, ọ̀tọ̀ ní trailer tó máa lòdù oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀ ẹ wá, ọ̀tọ̀ ní trailer tó máa lòdù oúnjẹ ewúrẹ́ wá, ọ̀tọ̀ ní trailer tó máa lòdù oúnjẹ màlúù ẹ wá, ọ̀tọ̀ ní trailer tó máa lòdù oúnjẹ àwọn ẹja ẹ. So kò sí, you be making money lọ́tún àtòsí ni, but our people iye wa ò tí ì ṣí, bóyá ẹrù ló dẹ̀ ń bà wá débẹ̀ tá a fi ń sọ pé a lè ṣe. Yorùbá ojú inú wa ti là tí òde dẹ̀ ti là. Ẹ má jẹ́ kẹ́rù bà yín mọ́. Come home and invest right away now. Ìgbọràn sàn ju ẹbọ rírú, mi ní sọ jù yẹn lọ léni. So kò pọn dandan kẹ́ ẹ pè wá, kì í ṣe dandan. Message táwa fẹ́ fún yín òun láti fún yín yẹn. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí either in Ekiti or in Ondo state or in Badagry, ẹ jẹ́ ká mọ̀, àbá yín ṣe findings wa, àmọ̀bí tẹ́ ti máa lè get better one tí ò ní sí pé wọ́n jù. Ẹ̀yin ẹ kàn send, ẹ send tàbí kẹ́ ẹ pè mí. So ẹ̀yin tẹ́ ń béèrè price lórí kíní, ẹ mọ̀ pé I won't be able to say that. Call me after the program. Mo ti fi number síbẹ̀, mo ti pin ẹ pè mí kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ so that tá bá ti sọ I put you through bó ṣe yẹ kó rí, kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí.
bless you. Ẹ pàdé mi lágo 4 fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa. Ẹ lọ sí YouTube channel mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa subscribe lánàá láti 500 lọ 550 something. A dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ believe pé lẹ́ni ó máa wọ 600. Kọ́sẹ̀ yìí tó jálẹ̀ ó yẹ kó wọ 1000. So ẹ bá wa lọ sí Ọmọlúkà Great TV ní YouTube. Kẹ́ subscribe síbẹ̀. Kẹ́ dẹ̀ tẹ bell button tó wà ńbẹ̀ so that anytime tá bá ní program tuntun a lè send ẹ sí ibẹ̀ fún yín. A lè fi síbẹ̀ ẹ lè rí wò. Ẹ ṣé mo dúpẹ́ o. God bless you. Ọmọlúkà lórúkọ tèmi jẹ́.